sókè, ká ẹsẹ̀ rẹ̀ kò. Jó ijó, Taido pẹ̀lú mi. Turtle Taido, Turtle Taido. Ẹ̀yin ọ̀rẹ́ mi, orúkọ tèmi ni Turtle Taido. Mo ń rìnrìn àjò ìkọ́gbọ́n káàkiri Nàìjíríà. Mo ń lọ sí gbogbo ìlú ńlá káàkiri. Ìrìn àjò ìkọ́gbọ́n gidi ni ó sì jẹ́. Mo wà ní Birnin Kebbi, olú ìlú ìpínlẹ̀ Kebbi. Ojúmọ́ ire o, orúkọ mi ni Turtle Taido. Àlejò ni mí ní ìlú yìí. Mo kí ọ káàbọ̀ sí Birnin Kebbi. Orúkọ tèmi ni Seidu. Mo gbọ́ pé wọ́n máa ń ṣọdún pàtàkì kan níbí. Bẹ́ẹ̀ni, ibẹ̀ náà ni mò ń lọ. Jọ̀wọ́ sọ fún mi nípa ọdún ìpẹja yìí. Ọdún yìí ti bẹ̀rẹ̀ láti ìgbà pípẹ́ díẹ̀ sẹ́yìn. Ọdọọdún la sì máa ń ṣe fún odidi ọjọ́ 4 gbáko. Lọ́jọ́ tó bá gbẹ̀yìn la máa ń ṣe ìdíje ẹja pípa nínú odò Argungu. Òní lọ́jọ́ tó gbẹ̀yìn, mo sì ní láti kópa nínú ìdíje yìí. Mo fojú sọ́nà láti rí ẹja ńlá mú kí n lè gba ẹ̀bùn. Wow. Báwo ló ṣe máa ń mú ẹja náà? Ọ̀pá tó fẹ́ fi pẹja dà. Àwọn ohun èlò tó jẹ́ ti ìbílẹ̀ nìkan ni wọ́n gbà wá láàyè láti lò nínú ìdíje yìí. A sì lè lọ́wọ́ lásán. Ọwọ́ lásán kẹ̀. Bẹ́ẹ̀ni, àwọn nǹkan ń lọ́wọ́ lásán láti mú ẹja. Ǹjẹ́ o fẹ́ tẹ̀lé mi bí? Bẹ́ẹ̀ni, mo fẹ́. Ṣùgbọ́n ká tó lọ sódò, jẹ́ ká lọ sọ́jà láti lọ ra àwọn aṣọ ìbílẹ̀. Ó dára, jẹ́ ká lọ. Jẹ́ kí n bá ọ mú àwọn nǹkan tó dára. O ṣeun. Ó yá, jẹ́ ká máa lọ síbi àjọ̀dún. Ó dára bẹ́ẹ̀. Ìdíje ti bẹ̀rẹ̀ báyìí. Ó yá, èmi náà ti darapọ̀. Pẹ̀lẹ́ o, ìwọ ẹja kékeré, ṣé àlàáfíà ni? Níbo làwọn ẹja ńlá gbogbo wà? Ó ń béèrè pé ṣé àlàáfíà ni mo wà? Ìwọ àtàwọn èèyàn rẹ, ti da odò wa rú, inú wa kò sì dùn sí èyí. Ṣé báwọn ṣọdún tiwa ni? Gbogbo bí ẹ ṣe ń ṣọdún yìí náà la mọ̀. Ìdí nìyẹn tí o kò fi lè rí ẹja ńlá nítòsí. Wọ́n ti wá bí kan lọ sápamọ́ sí. Jọ̀wọ́, júwe ibi tí ó lọ sápamọ́ sí fún mi. Mo nílò ẹja tó tóbi dáadáa kí n lè gbégbá orókè nínú ìdíje yìí. Wo, ẹranko púpọ̀ ló wà nínú omi yìí. O lè mú nínú wọn. Ìdíje ẹja pípa ni, mi ò lè mú nínú ẹranko. Kí ló dé tí o kò mú kọ̀ǹkọ̀? Kọ̀ǹkọ̀ lọ́gbọ́lọ́gbọ́ yìí. Mo fẹ́ ẹja tó tóbi jù nínú odò yìí, kì í ṣe kọ̀ǹkọ̀. Ṣùgbọ́n kọ̀ǹkọ̀ tó dára ni. Ó dá mi lójú pé àwọn onídàájọ́ yóò fẹ́ràn rẹ̀. Kọ̀ǹkọ̀ tínrín tí kò tún lè kọ dáadáa. Akọ kọ̀ǹkọ̀ nìkan ló máa ń kọ. Abo kọ̀ǹkọ̀ léléyìí. Atakọ àtabo, mo ní mi ò fẹ́ kọ̀ǹkọ̀. O kò fẹ́ kọ̀ǹkọ̀, ó dára, mú ekòló yìí lọ. Ekòló tínrín yìí, mo ní ẹja ńlá nínú odò yìí ni mò ń wá. Báwo ni mo ṣe fẹ́ gbégbá orókè pẹ̀lú ekòló tínrín yìí? Ṣùgbọ́n ekòló yìí gbafẹ́ o, wó bó ṣe rẹwà, o lè gbégbá orókè pẹ̀lú ẹ̀. Ẹja ńlá nìkan ló lè mú mi gbégbá orókè nínú ìdíje yìí. Ó mà ṣe o, mi ò ní lè ràn ẹ́ lọ́wọ́. Taido, jọ̀wọ́ gbà mí, mi ò rí ẹja ńlá mú. Gbogbo ẹja ńlá ti fara pamọ́, wọ́n ti gbọ́ nípa ọdún ìpẹja wa. Kí ni ká ṣe báyìí? Jọ̀wọ́ gbà mí, mo gbọ́dọ̀ yege ìdíje yìí. Ó dára, mo ní èrò kan. Turtle Taido. Ó yá, jẹ́ ká lọ. Ó kú oríire Seidu. Ó ṣeun gan Taido, ṣùgbọ́n àjọgbégbá orókè ìdíje yìí ni. A ṣiṣẹ́ pọ̀ gẹ́gẹ́ bí ikọ̀ ni, àjọṣe wa sì pé wa. Òtítọ́ ni Seidu, ó máa ń dára ká ṣiṣẹ́ pọ̀ gẹ́gẹ́ bí ikọ̀. Mo fẹ́ máa lọ báyìí, mo níbi tó pọ̀ láti yà sí. Ó dára Taido, ṣùgbọ́n jọ̀wọ́ gbìyànjú láti padà wá sí ìpínlẹ̀ Kebbi fún ọdún ìpẹja lọ́dún tó ń bọ̀. Ó dára, ó dìgbà o, a ó tún ríra láìpẹ́. Ó dìgbà Taido. Ká rẹ̀ sókè.